Magnificent TV with full package. Shababana ya nilal mali aya saadu shawami khaliji bali aya tifu ya mashara rijali ululi kulina silanu bali. ASTV is ready to give adequate teachings and responses to quench your long thirst of worldwide knowledge. It is ready to provide you needed guidelines and clever observations to sharpen your insight. It is ready to provide you needed guidelines and clearer observations to sharpen your insight in understanding the basic sciences and morals of Islam. Isn't it life? For now, we are starting with 3 days online programs. On Mondays, Morality and Ethic of Islam, where we'll be discussing analysis and code of moral principles. On Fridays, contemporary and controversial issues in Islam, where we'll be rectifying some misconceptions in Islam with facts from Kitab and Sunnah. On Saturdays, Sufism, where we'll be giving definition of Sufism, its history, its significance, and provide basic facts. Time, always check our social media account for timely updates. Host, Al Khalifatu Suleiman Abdurrahman Muhammad Raji, Khalifatu Qadri Yasamaniya, UK and Ireland. You are welcome to our online programs. No discrimination, no bullying, no any sort of abuse, no oppression. Everything with us is Islamically justified. Happy viewing! ASTV, Al Islam and Sufism TV! Amibras Nigeria Limited ni ile ise kegbogi to gbonje fe gbegba owo. Amibras Resources ile bo oko ile re. Lai ni fowo sofo siru ile ta le bo oko ni Amibras Resources. Amba ni ko le igbe, ile iwe, ile itura ati be be lo. Amibras Resources igba yi ni bi ka fi ile dara sori ile. Awon akosemose wa lo so wa deni amuyegan lawujo awon abani kole. Amibras Resources n kole fun oba ijoye, ijoba ati aladani. Si wa loni lati je ka mo erongba re lori ile kiko asike si opada pelu idunadura ti oni gunpa ise Amibras Resources Nigeria Limited local si opopona apalara Alikima University nilu Ilorin ipinle Kwara eka ile ise wa si tu wa ni plot 882 Tafawa Balewa Way opposite Nicom Luxury Hotels FCT Abuja ele pe wa sori awon ero ibanisoro won yi 0703050331 tabi 081 3272 8547 ati 0703023 5843. Ile ise Amibras Resources Nigeria Limited le se iranlowo fun o lati mu ala re wa si imuse. Al Islam and Sufism TV with full package. Shababana ya nilal mali aya saadu shawami khaliji bali aya tifu ya mashara rijali ululi kulina silanu bali. ASTV is ready to give adequate teachings and responses to quench your long thirst of worldwide knowledge. It is ready to provide you needed guidelines and clever observations to sharpen your insight. It is ready to provide you needed guidelines and clearer observations to sharpen your insight in understanding the basic sciences and morals of Islam. Isn't it life? For now, we are starting with 3 days online programs. On Mondays, Morality and Ethic of Islam, where we'll be discussing analysis and code of moral principles. On Fridays, contemporary and controversial issues in Islam, where we'll be rectifying some misconceptions in Islam with facts from Kitab and Sunnah. On Saturdays, Sufism, where we'll be giving definition of Sufism. A'udhu billahi minash shaitanir rajim. Bismillahir rahmanir rahim. Allahumma salli ala sayyidina Muhammad wa ala alihi wa ashabihi wa sallama. Adupe ni odo Olorun. Ashefa Nabi wa Muhammad. Along kiu ba okpe ni kokonwa ala la ilaha illallah ala muhammadur rasulullah akibugbe yan mo ya wa ti embele ipe assalamu alaikum wa rahmatullah wa barakatuh iki olohun
ati ola olohun ati ori aje nje to olohun ki o ma ba enikokan wa ti ambenle lori eto wa na ni al islam and sufism eto baba eto eto ti ati inshallah olohun wi anabi wi eto yi na ibi na ni ati inshallah re pe olohun wi anabi wi akibo gbe yomo ya wa pe aku odun olohun ki ase opolopo re laye ninu owo atalafia ara ati fokan bale ati anu olohun alala ila illa ala muhammadur rasulullah alala wala wala quwwata illa bil aliy al azim lori eto wa al islam and sufism haza bayanu lin nas alaye baba alaye ebi ni ati so pe olohun wi anabi wi gbogbo na ni agbo gbogbo ohun ti o lo ninu osu ramadan yi pe alqurani ati hadisi gege bi awon afa kun ti won se wi pe alqurani ati hadisi o yi pe bakan na ni won se je awa dupe fun awon afa wa pataki afa wa ashek ibrahim nuruddin al misri ti won gbe sharia seminar kale eni ni won bere re fun gbogbo awa ti ababa saba ni eni oro mimo ni awon afa wa yi ni won na ni eni fun afa ti kewudaru mo lowo ti o fi alqurani ti o fi nse dede pelu hadise anabi muhammad to ni mejeji wa yi ni mejeji ihun to daru ma afa lowo ti afa na fi nso awon awon afa wa ni won gbe dide pelu seminar ni eni afa a so fun yin pe oro afa wa imran lea yi pe a treat oro afa daada latara awon sokuso ti afa so ninu ramadan yi awon otukutu ti afa tun ayal qurani afa bi dikiri o pe dikiri iranti o pe le hadisi gbogbo awon oro ti afa so ati afa omo yato laarin riwaya ati qira afa de tun se aimo kan fun ni di ogbon ninu ogbon ojo ninu osu ramadan ti afa n yari ni pe ara se imo iri wa mo riwaya ni imo riwaya na ni mejeji won lato afa ma na se pele pele pelu aimo kan owa awa ma wo awon afa wa oni mimo yi ni won gbe imo kale ni eni aki awon afa wa agba gbogbo ati aba wa n lo rin patapata e ma je ka miss seminar yi ola ni yo pari e ma ja miss seminar yi ola ni o pari ola ni o pari awon afa nla nla ni won bo ni ola baba wa sheikh wa Nkasim Kabara won ti se leni afa wa ajala afa wa fefe afa wa mustafa lahariri afa la dizini awon ni won se lola pada ana shekh mutiullah gbogbo awon afa nla nla ni ilu lorin awon ni won kun si aye na won kun si aye na afa wa imran toni ka won kan wa kewu won ni wa kewu ni markas nur ti ashekh ibrahim ni misri aba imran ai wa kewu e wa tun kewu ke ati gbogbo awon omo ya yin ti won dabi e bi ru awon kutu bi nkan kan ajala kini gbogbo won sharafadi ngbade bo alaru gbogbo yin la n pe keke wa kewu e wa kewu loda awon afa wa agba awon afa wa oli mimo ni nisin a ma lo si okere lati lo gbo bawo ni seminar yin se lo e ri imo ti imo se n sokale awo n soro ka ma koro wa nutira ka ma toka yin si nutira a toka yin si alqurani a toka yin sinu hadisi baba amudi umar kasti ni ashek abibullah hadam abdulali aluri abibul malayi oon baba lagege olonje kari baba na pe ninu mimo olonje ani won pe na lafia ninu fokanbale ninu anu olo markas taalim la arabi lagege olon ma je o baje ibe gogon gogon ni white house mimo wa ti be ni gbogbo gbogbo awon eyan tin na tin se kini won tin tap mimo on tap mimo la baba sheikh adam tana won tun tap la baba sheikh adam teni won tun ma tap la baba sheikh adam tola
ta yo fi pare ni bi ja yi sanji da lurujude arba fu mabawa shekwa abibullah adam abdullahi aluri abibul malai ki olon ko gba ni ibada fun na neni kina won ko ta fe gbe yewo ti seminar yi dale lori gbogbo awa ti abambeli luroyin e ma ja wo isi asiko e ja lo ko mimo ninu seminar yi won fi aye ibere le tawon afa lebe tawon mo kewu lebere oro mimo oro ti o ba je ipe idajo itilava awon afa ni ti e pe awon afa yapa lo libe won so fun wa ipa awon afele yapa nbi awon afele yapa nbi yi to ba won eni ko duro si awon so be awon o force awon eyan ipa dodon ni ko mi le yi wa dodon ni ko se kini ko ara idajo ti o ti o lo dada ibi to ye ka ma ware lati ma ko mimo ko nse bi ti won ti ma ma fa imo kan so fun wa ipe alquran o ati hadisi anabi wa mama dede ni won abi ko ma fi alquran yi pe ije alquran to lohun so kale fa nabi wa mama yi ijo un na nka le ni bayi abi ko ma se pa alquran yi pe te ri yen alquran ni o ni oriji versions version alquran po dada lenu awon munkiri awon khawariji awon ni won so nbe awon ni khawarij bi imran ele abi oli yawo meta kutu bi nkankan ti won ma qur'an alquran ati hadith anabi muhammad e wa gbo mimo lenu awon afa yi awon afa te we kini won kewu kewu ye won won mo mimo awon na ni kolohun ko ba je ki ari won pe a ma lo sodo awon afa wa ni isin yi a ma lo si odo awon afa wa ni isin yi kolohun ko je ki ari won pe ala la ilaha illallah ala muhammadur rasulullah ala la wala wala quwwata illa bil aliyil azim naam nisi ademi ati eja farabale ka ko mimo lodo awon afai e wo seminar ti o se lo e ri mimo ti won na nbe o yato si seminar ti e pe elomi de nse ninu seminar re bayi ni ri won ki won toka yi pe lodo awon afa yi bayi ibi to won fi siri awon ma so pa awon afa si wi awon la awon afa si boom basi o te minu a mo te gbon na ro afa imran na yi pe oni afa ni pe won pu sabi ni won pu sabi ni a mo wa gba yi pe afa yi gbagbe yi pe ohun na nbe na awon to bu sabi pe o pe abu rira ni alumongi ni o pe abu rira ni alumongi ni Now, ipe e wa gboro lenu awon afa wa yi ki olodun je ki ari won pe awon tun won na mimo ni eni to ba di lola e tu pade wa ni ago mewa lori alislam and sufism a gbe seminar na life ni ma binu po pe late ka to gbe leni ohun lo hun wa lati replay program na e gboro ninu awon ti won wa libe oni baba wa mudir daru kitabu wa sunna a sheikh abdul qadir juma Obasola gberu baba wa mudir daru kitabu wa sunna ko de pa won kan na tu dide pe mudir daru kitabu wa sunna yen o ilorin ni program na wa ilorin ni o da pe daru kitabu wa sunna all ube ni won ti se ni won ti se all yen ni won ti se so gbogbo won le gba mudir daru kitabu wa sunna ya won sha fo olu sunna o ingba ti yan so le kewe ni daru kitabu wa sunna te tun ni ko won sha fo olu sunna ṣùgbọ́n ọjọ́ tó mú fàtúwá yí pé lọ́dọ̀ tòun o mọ́ kí fòtò ń pé jésù ń bọ̀ ni gbogbo yín lẹ ṣí ààrẹ ẹ ṣí ààrẹ ṣé ẹ rí pé nífàkùnbá ẹ̀yìn tẹ ẹ̀yìn kàwáríjì yìí nífàkùnbá yín jà gidi gan ni ẹ lè ṣí ààrẹ ẹ lè sọ yí pé lóòótọ́ ni ohun kínní ṣùgbọ́n nígbà tó bá sọ̀rọ̀ tó bá takò yín ìgbà yín lẹ́ẹ̀ máa mọ̀ yí pé kò ń ṣe
afa alu suna wa jama leni e je ka gbe ka ko mimo awon wabia wabia yewujiya e wa ko mimo lodo awon afa wa agba awon li mimo ni awon ti ye pe won jido binu mimo baba wa ni misiri e se e ku se opolo pelu yi ti e gbe kale yi fun wa yi ise nla ni pelu bo olorun awa no so fun yin pe ti o ba fi ko to di awa no se seminar yi lori Zoom te pe eyan bi 100 ni wo Zoom awa ta ba raye wole lori Zoom wa ama wo life sugun a le bere awon admin ama ko bere wa jade sugun gba awon afa wa a ri won lori Zoom to ma wa life pelu go Olorun at pe seminar bayi yo sele lilu Eko dada inshallah tele last year la fe ko sele sugbon Olorun o fun wa se sugbon inshallah ni ilu Eko a gberu seminar bayi wa tawon afa wa awon afa alusuna wa joma gidi ni o awa ye baba Amudu Marcus won je ko yi wa pe awa gogo ni alusuna wa joma awa ashayiro awa ni alusuna wa joma wa ashayiro yi sugbon se ri awon khawariji diru awon imran ele a oliya o meta kutu bi sharafadin gbadebo nkan asi ma pa mi leni lori oro sharafadin gbadebo ere ma pa mi won ni won fun doctor yin a oge o ni a mawiya o won so yin mawiya o nse sabi anabi mudiro so ki mawiya o so won ni ko sinu awon katabatul wayi awon ti won ma nko wayi fa anabi e wa sharafadin gbadebo n bi abosi re o wa ni maabi agba islam bi odun meji abo se wa yi mi o so kale se ko ko fana iwo wa yi ti o ba fe se rodu fun nkan o ku e ri bi ti pe ake o imataya yi so kale maabi a lo ko le o maabi a lo ko ile yi le o ku e ri e wa ibo la won afa ko si ko won ye ga won so pe ke ma be bu ke ma pinyan lo ko ti o ni je ti e re ri ko wa ori ya o meta ti e ohun o te mo ke un ti e ori e ku iyen ti e no jail murakkab tabi bi ma lo to i be mo ta jail murakkab ni ohun ni ti e jail murakkab ni tori pe kini asiri e pada tu yi pe kutubi lo n so tira fun ko mo tira ko nowo la tira sugbon o ni owo lati se radata lati sabosi fun awon eyan a nisi e ma wo oh yin pada gboro gbogbo wa ati bi ti awon yo ka ibe ni ban ti bu abure imran bu abure ra daada imran de fa nu are so yi pe abure ra o nigba to mo se research wo gba hadisi to gba wa 41 ni hadisi to gba wa ba wa ni hadisi se le ni 5 ni 6000 le ni so yi Bukhari nigba ti abure ra ba gba hadisi 41 wa ta ba wa wo nu so yi Bukhari ba wo hadisi e se wa ni 6000 yìí tí baba Amudu Marcus ń pè wá sí ni pé ẹ lọ wo kíní yìí wọ́n ń kó sẹ́nu àbúrò rà wọ́n ń ṣe báyìí ẹ jẹ́ àjẹ àdìsí yìí wò ẹ jẹ́ àyẹ̀wò ẹ jẹ́ àyẹ̀wò gbàdá bá máa ń sọ àbámá ní ẹ àbúrò rà ẹ kò síbi tó ń tẹ̀lé anábì lọ ẹ ojú ogun làbúrò rà ti gba islam àbúrò rà gba oko gba islam lójú ogun lọ́dọ̀ anábì àmàmà kò lọ bá anábì lójú ogun àwọn ìtàn tí a subhanallah ko ma da ki nokira ko ma se leyin maarifa o ndori pe nokira lo nse le safa yi leyin maarifa yi wallahi ndori pe gbogbo en te ba ti ri takaburu lara e ko si un ti o pa gbogbo to wa lara re yen takaburu to gbe wo ni takaburu ta afa ti gbe wo la afa se nse oro so na fa o se mo yato laarin kira ati kila fa n pe riwaya la fa se n pe hadisa nabi ati alqurani lo se n pe ni pe deede ni won ere jail murakkab afa e lo se pelepele o e lo se pelepele e wa wo e ja gbo e ja lo si odo awon oni mimo awon bayi won ni ni seminar won to ma ra fa sarafi ti ke wu e ba to o le wa seminar lola o ko wa no mimo o ona welcome
Ayatollah Sayyid Baba Sheikh wa Nuruddin Ibrahim Al Misri Olorun je ka ri won pe ola lago mewa e ma gbagbe Al Islam Sufism a ma gbe live a ma gbe seminar second day yen live ojo meji na ni awon afa nla lati won lemo e pade awon afa wa e je ki abo si inu eto na ko lo je ki ara awon afa wa pe olorun lo pe ni ku si na awon je ka gbara aye me olorun de ye sara de pe o ti ku ku wa ka si ni be olorun ma se ti landa نسأل الله سبحانه وتعالى أن يشفع الأوفى. الله سبحانه وتعالى يتجسده من يوم إلى يوم سيتلبي أدواء الأمور. Ní abẹ́bẹ̀ ìgbà tí ìjọba ti ṣe àwọ́dà sí ẹni kò sí
fún àwọn aláàbí ní àti àwọn ọmọ àti ọlọ́pàá sí.
Alhamdulillah. Mo ki wa baba wa doctor, Dr. C. Allah n jari wa pe. Alhamdulillah. Mo ki wa baba wa imam lati elegede, a baba wa imam Abdulhamid. Allah n jari wa pe. Mo ki wa doctor wa Hamza. Doctor, ma ri pe imam wi doctor lo na ni. To, okay, a doctor Hamza. Ati doctor wa imam wa doctor akia wa na. Ala ne bi lo do lo. Alon akia baba wa doctor wa Samihi al-Karim al-Muhtaram. Ustazu wa Ishaq al-Jeli. Alon je ki ari yin. Mo akia right to retain time ye kiri. Time mi kiri ge. Mo ki arahit alladhi la yaktubu halahu. Alon ba salim dada fun wa. Oki baba mi ti won alegbe mi bi ti won je imam wa agba ni o ya bi ti won je ka agba Olorun ja ri won pe ola la la ila ila ana mo to sa wallak Olorun si Olorun haram alek Olorun ba salikun dada fun won la ila ila Allah mo ki gugu wa ni apapo Mwa nuno eko adab ole yan kan ti o ba kira won tan mo afa wa kale mo ni ki won e wa ni wa khairukum man istasna ani ti olore junu yin ni mo fi le oni gbo jama mo ki wa lo so jora mo wa ki al muaddir wal musiha al mudir wal muassis aba o ni so le oni ai al mudir tori la be mudiru na ni taasisu wa Allahun ba jari soswa Ibrahim Nuruddin Zubair al-Misri Allahun sale ku ori fun wa la ilaha illallah a dupe lodo Olorun topic ti won fun mi ati won fun e awon ti won fun tolo ni mo tolo wa karara pe mi ni soro pare one asbabul li asbab ikhtilaf al-fuqaha wa kayfiyatu ta'amuli ma'ahu ni soki pelu time ara so soki kini wa kini tuma topic yi kini topic kini pataki topic yi ki wa ni to fa awon kini ki wa ni ta le fi kayfiyatu ta'amuli ma'al ikhtilaf awa sala ye fun wa ni soki a si ni ayin ka ma so pe sababu lo gata stella kini kan iyen ko la wa fun àwọn sí àwọn dókítà wa ni àwọn ọmọ ìyẹn ju gbogbo eléyìí ni èyí tí wọn ní káwọ sọ ni pé kí ni tó fa ìyapẹ ẹnu lọdọ àwọn àfa torí ta bá ní àmọ rẹ léyìn wá sí mọ. Sìràhátì lọ̀gàwíyà lọ́dọ̀ wa ní kíní kí làwọn ní súnmi fi kí n pè yẹn kọ́ làwọn fẹ́ sọ. Kí ló ń fa ìyapẹ lọ́dọ̀ àwọn àfa onífíkíwù? Kí ló ń fa? Bó o la fẹ́ yanjú ẹ̀ láàrin ọlọ́mọ kéwú dé? Mùsùlùmí tí ò kéwú tó bá gbọ́ pé ìyapẹ ló ṣẹlẹ̀, kí ni dẹ́rù rẹ̀? Ẹni tó kéwú tó jẹ́ àfa, kí ni dẹ́rù rẹ̀? Ẹni tó jọ́ máa kéwú dẹ́rù rẹ̀? O ní kẹ́ fi yẹ́tù tààmúlù Mactilaf. Téèyàn bá ti wá mọ ibi tí nǹkan ti ọ̀ìdà òrùfà lè asábàbò bátọ̀lẹ̀ lè àjàm. Béèyàn bá ti mọ ibi tọ́rọ̀ ti sẹ̀, kò ní sí wàhálà mọ́, ìmọ̀ ni ó ń ṣe kíni yóò kéré àníṣe màmá. Àwọn kan náà ni pé àwọn àmọ̀dérò wọ́n ti ṣe àwọn kankan níbi àwọn ọ̀rọ̀ sókítà ọ̀rọ̀ sọ̀rọ̀ ni. Wọ́n ti bá mi fi àwọn omi kan wọ́lẹ̀ tó ní agbára. Tó sì jẹ́ pé òun ní eré rẹ̀ ní ìmọ̀ lọ díẹ̀díẹ̀ níbi ọ̀rọ̀ tẹ́tí wá sọ wọ́n ti jó yé wa pé ìtìláàfù ó sàǹfààní ìsì máa ń ṣẹlẹ̀ láàrin onífíkìù ju kìláàfù lọ. Ni wọ́n fi ṣe nínú àdúrà pé ọlọ́run ní jẹ́ ìtìláàfù ó dé kó lọ kìláàfù. Ìtumọ̀ rẹ̀ ni wípé tàbá wò dá tó bá ti ń lo ìtìláàfù ó dàwọn máa ń lò pé nígbà tá a fa ọ̀rọ̀ yìí tí ò yé wa ẹ já lọ́dọ̀ lágbára kó sáà yẹrẹ fún wa. Bimana narudu dhalika al-amr kul ba sayyi huwa tinaba amuri wa la basiru we
wa ma uridu an ukhallifakum ila ma an aku anhu surat hud mi o fe sipa yin kin sipa yin ko se pe oto ni tin so fun yin oto ni temi na nse ale pe mukhalafa ala lisani nabi na shuaib mukhalafa ni saba ohun lo poju ni gboro nisin ikhtilaf ohun ara re wa ikhtilaf ba wa ikhtilaf al madhmum be eyi ti o si je mamduhu wa ta fa gba wale ni soki e je ki a ma lo ni soki die ni pe kini a mi ya re awon oro yi elemi ba n gbo pe won si ya pa enu wahala se lohun wahala se lusi wọ́n mọ̀ wípé àwọn mùsùlùmí ò ti ẹ̀ mọ kọ́mọ ya pẹ̀lú lọ gbogbo wa a ní sawabit lọ́dà sharia a sì ní mutaghayyirat lọ́dà sharia níbi sawabit a ní àwọn kẹ́kẹ́ fẹ́ tó yẹ pé kò sí lámẹ̀jáàlẹ̀ lè tìláàfù fi hà ó lè gbọ́pọ̀ àfà kan sì ya pẹ̀lú lórí ẹ̀ lápèjúwe alkọ̀wáìdì ìmọ̀-ẹ̀níyà àṣetà gbogbo wa àgbà pé mẹ́fà náà ni ẹ̀ lérẹ́ ẹni tí ó já sí asit alele asi ti o ma so pe rara meje ni enike ko si le ja si pe wa dani ya to rob olohun o je okan ma okan soso ni je antu mina billah wa malaikati wa kutubi wa rusuli ojo gbele ni kiyama ni kini kan ni gugu ba un sawabi tu ni ko le yi pada alquran si so ka le re ko te yin yo ni gugu bo se je lati gugu ko ti wurudu ni abawo alquran ni ti lapeju e tawo hadisi anaba muhammad ni lapeju e mejeji uni oda pe ife lo be kin so min aitu asbut wa dalala to ipe time o ba gba mi lati logo mi dada ju arin un na lo ka fi mo ki la npe ni nkan ti nfa ya pelu lara wa fa ha tọ́ ipé ayé ògbà mi ju pé kí n ṣàlàyé àárín òun náà lọ alhamdulillah aláàkọ́ ni pé tabawal quran almasodiu tashri'iyya nǹkan tá a fi ń sòfin nínú àṣírí-à aláwọn kan tẹnu kò lé lérí a sì láwọn kan tí ìyapa ẹnu ń bẹ lórí ẹ gbogbo èyí tẹ ìyapa ẹnu ń bẹ lérí ẹ nínú èyí tí ẹnu kò lé lérí tó bí lọmọ náà ni sàwa obi direct ni àbóbi indirect láti bi àgbọ́yé tó jáde láti bi àlàyé àbí tó jáde láti bi hadith tabawo ni sèyàn àdí lẹ́tùn ló tọ́bọ̀kọ́ àlẹyà nínú ẹ̀lẹ́ alukur'an wa àyìnà náà nù mí fíkìhì wà fáàmì alukur'an àyìnà àyìnà náà nù bó sáà gbọ́ alukur'an gẹ̀ yé ní sìn tó yẹ pé tẹ́nìkan bá sọ fún wa nísìn pé ìyapa ẹnu yìí mọ̀ sẹlẹ̀ àmì ń bi àgbọ́yé kẹnu alukur'an ni bó láṣẹ gbọ́ yé tí ò fi ní nítumọ̀ pé ọ̀rọ̀ tá à ń sọ yìí wọ́n mọ̀ ti ń pe kùránì ní nǹkan mímọ̀ lọ́rọ̀ lárúbáwá ni kí wọ́n sọ̀rọ̀ ọlọ́mọ. Lápèjúwe àwọn kankan ń bẹ tó ṣe pé àwọn àáfàá ni wọ́n lè mọ̀ ọ́n àwọn náà wọ́n sì ń kọ́ tá a bá ń sọ̀rọ̀ ń pa pé hakikatu alquran alhuwa sautun am harfun ọ̀rọ̀ ọlọ́run ṣé kalaamu nafsani ni sọ́rọ̀ ẹ̀mí ni tọ́lọ́run ń sọ tó wá fi rán ẹnìkan tó wá ní kó gbé fún ànábì kan àbí kìí ṣe bẹ́ẹ̀ sọ̀rọ̀ tiwa báwa ṣe ń sọ̀rọ̀ yìí lọ́lọ́run ṣe ń gbà sọ̀rọ̀ a rí i pé ruhaniya ni bẹ́ẹ̀ nínú alukurani ọ̀rọ̀ ẹ̀mí nínú alukurani alukurani sì fi rán ẹ̀ pé ta'lamu ma fi nafsi wa la a'lamu ma fi nafsika nafsu ń bẹ fún àmọ́ nafsu ọlọ́run láti ṣàbà bí ayé nafsi mi nànú fòs ẹ̀mí ọlọ́run ò lè dàbí ẹ̀mí ẹni kankan púpọ̀ nǹkan fúnra rẹ̀ wà lè ṣàkàmì sí iṣẹ́ nǹkan kan ọjọ́ ìkànnì kò sì dàbí rẹ̀ báwo ni ọ̀gá kan iríkẹ́ kan nínú iríkẹ́ ara rẹ̀ tó fi rí rẹ̀ fún rẹ̀ tá a wàá fi ṣàkàwé nǹkan míì nínú tó jọ mìíràn ìyí òun ni ó máa jó yé wa wípé a ní bùkátà sí kájòkó tàlùkùránì kan ká mọ̀ ọ́n torí bí ànábà muhammed yìí bá ṣe lárúbáwá bó bá ṣe pé ibo lànàbí tí wọn bá fi kùránì ràn án sí tí ó kùránì ọlọrun sọ pé ọmọ jẹdẹ lárúbáwá pẹlú ògùn ọlọrun èdè ibo náà ni ó gbé jáde bìrìsáni àròbí yìí mobin ibi tí ó ti jáde náà nù ó ti wá nàbìsáni látọdọ ọlọrun wà ní kí á nàbì dáríkà tìlà fún ìdàlùfáà
Ti o mo to bi apenu tawon afafa lara ara won debe to kan gboro lasan oto ni ti mo wi ka kiri ngoro naam point kan ninu oro alquran ati hadith bi quran ni se wa ni la khilafa bainal fuqaha wal ulama kusi apenu lara awon afa pe alquran kulluhu alquran la papo sabata qat'iyan bo se irinu lato do olohun ba kusi apenu kankan lara awon afa enu bi ti iyapenu ti wa oun ni pe nti qurani nwi tori pe de alqurani gan te funra re gan ede to kenu ni ede ti o se de to da be nu we de ti nbe laye ni gbogbo ede ati english ni ati kini kan ni ko se to da be alqurani ninu ede alqurani lati ri gboro nkan ti o ni tumo bi 20 10 5 2 to se pe awon die die le ma ri to kan ni tumo yokan meji ewo kelma zabiya ton lo zubiya jamo re ti zuba ko di balaga zelu zuba bo se ri un ni ta ba wo lele larubawa a ma tuma oke arubwa bo yi tun wa wa ni a tun ma tuma kenga to jin odo to jin o no ma nlo fun ogun pe ti won ma fi de nkan le fun awon eranko ti ma fa niya ti won ti de sibi kan yo ro ko ba ko si nkan kan be ni yo si ko sinu e o lo wa bi hadisi ali ibn abi talibi ta nabi bi so fun pe ejo to dan bi awon merin ti won tira won si kenga ipe ejo oni wole nipa tan fi pin di abayi ipe ani alawo ko yo so di ida kan da merin elekeji yo san surusu re elekeje so surusa ikan so odidi e iyen ko ni mo fe lo nu oro mo ke n fe le isalaye pe ede laruba wa kenu kikenu re bi sababun o je sababun min asbab al-iktilaf al-fiqh o je okun fa kan ninu awon okun fa to bi ima fiqh naam al-quran ni se amo to pe uluhu ko ti en yu subut oni orin le bu so ala to do olohun ba ni ama apa kan nu aya al-quran atawon lafzu kan nu al-quran do ni yu dilala ni iti n so o ni tumo meji abo ni meta awon afa wa ton se loga ni le a ni idiran lowo pelu loga wasilatan ila fahmi sharia la fi gbagbo ye sharia be en ba lo hun fe ohun fe mo sharia ohun si ni ko ide e dakun gbogbo are mo ki o eh ti ohun si ni ko ide oni ri sharia oni gboye sharia re o si ni balance tori pe ninu nta ma nlo fi seri al asulu na ni pe korina sharia la lo kenan pe sharia koria ni pe iba kegbe oro to je pe sharia lo so pe ohun se nlo nkan ohun re ninu e leya to le lo korina urfiya bo ni won se nlo ninu asa ninu asa ni salarbawa ta ma da kwali wallet inti o tu ti ni omokunrin but ninu al mantulul qur'ani oni ko ta ma lo al wallet o yashmalu kila npe kila dhakar wal untha atokunrin atobirin yusikumullahu fi auladikum lidhakari mithlu hathil unthayayn koda gan sababu nusula aya gan tutume e toropo mo obirin won sabusi fun female tabia taya bi sokale definitely mo obirin na wobe shar'iyyan qur'aniyyan ko wobe urfiyyan nibi be o wo be ni ka so pe qurani soro ki sharia soro o wo be ama ta ba ni a wo no nda pe loga soro o wo be ni be un ni korina loga sharia ni o wole lo je je galiba na eleyu ne ninu awon pe qurani wonu ara itumo re wonu ara won e yasalunaka anil mahid kul huwa hadha فاعتسل النساء في المحيط ابي والمطلقات يتربصن بان ثلاثه قروء القروء جمع قرء
kuri wule de larubawa larubawa tu si ona bi meji won tu si pe tu mo tuhuru an kan tu si haidu abi haido ti man tu mo mara pe haido haidoten talaf haidoten ipe kini e nwa ikan contract to them be ti bar contract to them gugu baba kan ba se wa wo si ede larubawa ni bo la se wa mo kini nwi fun wa nbe o ewo le olohun wi gan nbe ni bi nje pe the new dilala ni a wa lo ba nabi a wa ba nabi si ara di to yo yo wa pe innamal akharu innamal akira'u al athar ipe nti won pe ni kuriu ni kini o oni tuhuru asira won tan so pe rara isibe ni de la ba haido ni won lo fun ngba gugu won ni won site hadisi awon ma hadisi wa o mo hadisi asmo bi tabi bakri wa atawa hadisi mi to soro ngbare ame awon afa pada roja ha pe won ri pe wole pe to wole ju ni pe tuhuru ni e wa wo laarin oni si bo je sababul khilaf tori time si o si fun mi in wa mu samaratul khilaf wa mi kina ko ni samaratul khilaf oni kini iya pe inu oro oju meji to loju meji oni kilo bi lafi mo pe anfani be mi khilafu al umma ko la bo te pe mbi tira al maqasid al hasana di sakhawi to e pe hadisi pe khilafu umma ti rahma fi maqal mo gba pe juwaibiri ati pe ko ta gba pe hadisi yen o la lafi asanada awon afa gba pe mi asul matinu wa min asul amalu bil ahadith dha'ifa aslilu tori ta ba wo isele ati gogo anfani ati dauru ti hadisi yen ple fi fami sharia in bi pa gbo sharia ye a ri pe ona ni hadisi yen ona gidi lo muwa naam nta wa so fun ra wa nbe leyo ni pe kini samaratul khilaf e anfani o la fe mu nbe afẹ nta fe mu nbe ni pe obirin ti won ko le ti wa n se nko osu re lowo osu meta ni bi n se abi aido meta ni n se te a ba si pe imara meta ni odijo ti o ba pari imara eleketa tawon khutob awon toasters awon ta fe toast e to ni eto ati danuko to ba te pe won se lo bere tele amo bi tasbih kan la oro mele pe mo fe fi o atolon ti ni ti oko re di tan bayi o sa pada loko na ni o si kere pe a tin so tele tele ni na nbere pe you are still young o olohun sa nu re de you are still young tell me you are still young you are still young ni ma e ni you are still young you are still young o ra la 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 habir la habir aw ya sumu ka bile ne star for la ala aballa wa ko ala buriji o ni wi pe ah ah star for la azim ya mi ala malik o ni pe oro ni won o wa ti lo si ti o ba ti pari pe ko we lodo awon ti won ni mara ni won o ti leto kun danu ko but lodo awon ta won so pe haido ni nigbati akhiru qatrati dami ba ti da lare li tuhri alamatan al jufuf aw li jafaf ari pe egbe eje ti gbe abi be si ko auruyatu al qasati al bayda ori pe last blood to jade nbe o ti white ko si kankan ma eyi o ni ti fun lapere pe elo ni asbara ayawo eni keji uni o le se kini o won le ba soro won le lawon fefe o na le da won lo ko won fefe won naam continue thubut the new dilala o la nso fun awon ninu re ba uni o ni hadisi mutawati na le wo be ama jamu qurani ka tun ba pere kan wa si القران ني نساؤكم حرث لكم فاتوا حرثكم ان شئتم او awon obirin okunu wa je fun yin e lo dako yin anashitun anashitun le de larbawa untuma kayfa shitun untuma mata shitun untuma aina shitun annila ke hada ewo wa ni ai untuma pe nti olohun wi gegan be oni to ma untuma kayfa shitun ni ha tabawo sababu nusula ayawo àtàwọn hadisi tó wá ń bẹ a rí i pé àwọn kẹfìyàtì kan ń bẹ gba táwọn ìjíra tó ń sọ ìjíra láti maka lọ sí mẹdínà kí tànà sùúrù wàtà á sùúrù ìbánisànàpọ̀ ìlú èyí tá à ń sọ fún yóò ní tó sẹlẹ̀ ìgbà tó sí ìbánisànàpọ̀ sẹlẹ̀
láàrin àwọn muhajirun wal ansor láàrin àwọn ará mecca àtàwọn àwọn ará medina wọn wá rí wípé ìsúmọra iná fẹ súmọra àwọn àgbàrá a lè fẹ súmọra wa yìí ṣé kò ti máa yàtọ àwọn ni iná máa yú ta ala harfin ó ti ní bí wọn ṣe máa ń súmọ wa ìṣesí kẹ ń jẹ pé níbẹ̀ ń ké fànù náà fi túmẹ̀ ń tábà ní mata ni òwò ẹwọ̀bẹ̀ òwò torí wọn ní mata gbogbo àti bá wùyí a jẹ pé o lè wọ nígbà tó bá jẹ pé gbogbo ìgbà tí obìnrin bá jẹ hílà ń fọkọ rẹ tí è ṣe ìgbà tí e bá ṣe tí ò lẹtọ sí bí alákòjú ìgbà tí ń gbà wẹ ramadan lọ ń gbà wẹ tàtà wà lọ ó lè já nítorí rẹ ọkọ darí tirafù dé súnà nẹbì ni nígbà tó darí ìyàwó wa ó lóun gbà wẹ lọ ó lè torí eléyìí nǹkan ẹja tọ́lá wẹ súnà ni àdìsí wá fẹlẹ yùn àmọ́tọ́ ẹ pọ̀ràn ẹ̀yàn ni èyí òun ni ò lè já fún tọrọkọ náà gbọdọ bẹrẹ ọlọrun wàlá tó àtẹlẹ makulukin fi màsí iye tẹlẹ xaalik naam níbẹ̀ o àyínà ẹni pé ọ̀rọ̀ àyínà àyínà pé wà ní níbo bá wáyé pé àbí ń bèrè stefan èyí ṣe pé kò sí béèrè mbẹ o aláwọ̀mọ̀ yìí la tomatoma yìí níyà pé bọ́tẹ́ kò fẹ́ wọ̀ bẹ̀ kéfà náà ló fẹ́ wọ̀ bẹ̀ torí pé ń fi túmọ̀ pé kò sí torí àwọn àdìsí wa lẹ́yìn àdìsí ni pé tíráà náà aljamil akamil quran kurtubi òun gbé wá pé a jẹ́ pé kò sí bẹ́ẹ̀ sí lè túmọ̀ ìyàwó yín na imaatin ẹ̀ lè súnmọ́ wọn wọ́n bá sùn múrítọ́ di aatin wọ́n rọ̀ gbọ̀kú bá kan ẹ̀ lè súnmọ́ wọn mustelkiyatin òun ṣàṣàlàyé gbogbo ìṣesí wọn èyí òun ní túmọ̀ ọkọ̀ di mọ́lẹ̀ anfosikun èyí òun ní túmọ̀ satisfaction ìṣẹ̀rí àwí pé ọkọ̀ gbọdọ̀ satisfy ìyàwó ẹ̀ gbogbo eré tí wọ́n bá máa ṣe tó bá ti wà lábẹ́ tààtà nukutotila halal wọ́n gbọdọ̀ ṣe níbẹ̀ o ara tí a ń sọ nìyẹn ara tí a tún sọ náà ní sókè ibẹ̀ oníṣẹ́ yẹn a ti sọ continue to vote dani udelara ẹlẹ́ẹ̀kejì òun ni pé ó lè wá má bábà ń lọ ó tún bábà mi lọ ọ̀dà ẹ̀jẹ̀ ń lọ bí ti lóga gbà mí tó yẹ pé kọ̀rínà lóga wíyà ni wọ́n lò wọn ò ní lo kọ̀rínà ṣẹ̀ráyà kí la mímu pẹ̀lú kọ̀rínà lóga wíyà ni pé ọ̀rọ̀ tí ó jẹ́ pé ọ̀rọ̀ tí n tó parọ̀ yìí lẹ́gbẹ̀ẹ́ yìí n tó pa yìí ọ̀rọ̀ èyí tó pa tó jẹ́ tèdè òfin náà ṣẹ̀ríà yìí yìí tábà ní a lo ti ṣẹ̀ríà gẹ́gẹ́ kò ní mùtùmọ̀ ṣẹ̀ríà wa ọlọ́run sọ fún ẹnsúrà tó tọ́ba pé kúdù mí ni àmúhálì sọ̀dàkọ́tẹ̀ tuntun hírò mu wọ́n ti sẹ́ kí n bí a wọ́sọ́lì alẹ́ ilẹ̀ fáwọn sẹ̀ríà rẹ́kú sáìtì ni láti ọ̀dàstáǹdì sẹ̀ríà ó ṣe póun gẹ́gẹ́ ló wá jẹ́ iyì fọ́kọ́sì pé òpin tẹ́yìn bá wá kọ tó bá mọ sẹ̀ríà òní kínní òun yóò jẹ́ òye dáadáa pé èyí tí wọ́n mì níyàn yìí ni torí pé sẹ̀ríà ni ó lè mú un ṣe yàtọ̀ láàrin ibi tí wọ́n ti ní di tèdè àti èyí tí wọ́n ò ti ní díẹ̀ níbẹ̀ onísìn kọ̀rínà bẹ̀rù ti jẹ́ òye wa láti sọ pé aláwọ̀mọ̀ sọ́lì alálágbájá sọ pé aláwọ̀mọ̀ sọ́lì alálágbájá asọ́látù húnẹ́ kì í ṣe sọ́látù tá à ń ṣe fún ànábì ni bìmánà dùá lọ́gàwíyà ni èdè ni wọ́n ń wí bẹ̀ wọ́n fọ́fọ́ àmú ní hasanẹ̀ ànídìíká gbọ́ra wáyé dáadáa níbẹ̀ wọ́n ẹlẹ́ẹ̀kejì òun ni èjì máa jẹ́ dọ́níyù zubut kọ̀tọ̀yìnyù dìlára sọ̀ni zubutu ibẹ̀ ni habaru ahadi wa wọ̀ kí ni wọ́n ní habaru ahadi ọ̀pọ̀lọpọ̀ 70% àbí ká sọ pé 90% nínú wàhálà ti ń ṣẹlẹ̀ ní alámùsùlámí lónìí habaru ahadi ló bì kí ni wọ́n ní habaru ahadi ó làdíìsì táwọn ẹlẹ́yọ kọ̀ọ̀kan márùn-ún mélòó kan gbà wá kì í bá dáa kí wọ́n dá wa padà sáájú asúrù sọ̀hábà ni kó tó di pé a máa fa wàhálà lórí habaru ahadi lawrọjáàna awo arjáàwùnà ilà hasilu nubuwati wa sahaba ti kira tó bá dá wa padà sọ́ni kò sọ́ba ara gbogbo ọ̀balẹ̀ ipe ń pa àṣẹ fọwọ́ kókó mú àdìsá àhájí bẹ́ẹ̀ kọ́ ló ṣe rí náà ìwà ní sókè ìwà padà sọ́dọ̀ àwọn sàábì ní sókè abaru àhájí ni kí náà gbọ́dọ̀ abaru àhájí sókè èèyàn méjì mẹ́ta márùn-ún ló gbà wá láti 1-8-9 léyìí tó wọlé jù lọ́dọ̀ àwọn àfa tó bá ti wọ 10 sókè ó yẹ mọ̀ jẹ́ mọ̀ tàwátìr ní gbogbo tó bá kọ̀ọ̀kan èèyàn ẹ̀kọ́ àwọn afáàládìsì ó mọ̀ sàlàyé gbogbo ẹ̀ fún wa máa
kaka munta fe lo nisin ustazu lukman to won je doctor awon egba disi wa ka le pe awon eja bu musala shari lapojue abarun geribu ni enikan pe lo gba wa geribu ta pe o ti tumo pe do yin funi iyun na wa nu wala ti se geribu mi hadal wache awon eyan understand di ti won so won le pe ado yin flow mi nu pelu geribu rara la otumo re itumo re ni wi pe lojo ona ti won gbagba wa yo enikan pere na lo gba wa ko dabi ona bomi ti won gbagba wa tawon be po ti won mi ni pelu enu nam emeji e meta gba wa abara ahadi ta ba lo sodo Abubakar Siddiq ta lo sodo Sayyidina Uthman Sayyidina Umar tori ku ti won tawon fe sise pelu abara ahadi o ya toto si tawon yoku ise ti won tawon se ni pe kana la ya'malani bi khabar al ahadi illa idha shahida rajulani ala sihhatihi ti won ba won ma gbo pe nkan so pe anabi so bayi mo ni gboro re gbo to ma ri pe en beji jeri ti won se wa gba wo won se wa gba wole won se wa fi sese e wa ma peju e wa nisin a peju we po amo email kan wa abi meji e o kan ti mo wa ni pe ijo ti enikan ku obirin wa ni iya aya re wa fe gba ogun omo omo re Abubakar wa ni la inni la ajid la wala ara rasulullahi a'ruq shaytan ibi ori na qur'an ni wa li kadati wa li kunni ni qur'an ni ìṣìtà nẹ́bí náà yọ́ta ti bẹ̀rẹ̀ láti nẹ́bí àbúkà kìrìsì bá nẹ́bí sì pọ̀ yóò kò kí ṣe pé àdẹ́bí wá fún dáadáa ní ẹgbẹ́ ìṣẹ́jú ọmọ máa ṣe. Ìgbàtọ́ lọ jù báwọn àwọn kan wá ṣe wá dé ìgbàlódé ló ń tẹ̀lé àǹsọ̀ ìwáyà àtọkùnrin ní ọ̀nà àwọn àǹsọ̀ ìwáyà. Ìgbàtọ́ wá jẹ́ ìṣẹ́jú kọmọ dáhàn sí ẹ lọrùn kó má rí fún ọmọ wá kíní kan wọn ni wọn lọ wọlé bíngèrè sí sad ìgbà tó ṣẹlẹ báwọn ọtọ ń wá lọlé bẹ wọn làwọn àwọn lọ padà wá pàdé abúṣà èdè kò dédé àwọn ajẹrìí wọn wá bèrè pípẹ́ ló ṣẹlẹ wá ṣàlàyé fún àtọkùnrin kan wá jẹrìí sí ìgbà tó jẹrìí sí ìgbà oníṣẹ wá gbà wọlé ìgbà tó wá gbà wọlé mo èyàn kílẹ̀ tí ń pè sẹ́ni ọmọdù wa ń sọ fún àwọn sọ́lá pé inni la atahimu ka la fi dinin wa la fi khuluqin walakin hadithu rasulillahi sallallahu alaihi wasallam in ke fi so gbun yan gbun yo amoro annabi agboro murasi agboro kakun eun je oro nbe ninu toriko won kan ta fi mo pe inu tin bi iya pe inu isisi lati asru sahaba ni ge bi ta baba mu diru so laysati hadhihi alqadiyya laysati walidat alyawm kìí ṣe pé àwa làwa làwa bí àbí kinní kan lọ́wọ́ sọ̀rọ̀ rárá ó ti wà tipẹ́tipẹ́ ni àwa ìtawà nẹ̀síbù ti wà ní ká gbàgbọ́ yé níbẹ̀ tábà gbọ́ yé kí wá lá fi yẹn ju ẹ̀ òun ni ká mọ̀ pé wọ́n bẹ̀. Ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀ ní sókímẹ̀ọ́ náà òun ni pé níbi ìtọ́ríkọ̀ sẹ́nàálì òun ní stay láforọ́ wí ìwọ́ tó ọlọ́gbádìí sí táwò sí nbẹ̀ tí wọ́n g fàyìnì haba tó bá lóun ò lè búra nínú kí mo gbádìí sí rẹ lọ ìní ìgbà lọ rẹ tọríkọ sẹyìn dátúnà aisha òun ó sọ pé àdìsí tẹ gbé wáyì alkọ́ídù làámà general principle tá à ń lò lọ́ndà science of hadith a gbé àdìsí rere agbẹ́rin òní tó bá ṣe déédéé tí ò bá ṣe déédéé ànígbà bádìsí bá fi lè gbé òfin tí ó agbára rẹ ká wá ànílò òun ni òjò gbà dí sí abúrera wọlé kìí ṣe pé ó takò abúrera sọ síyà àmọ́ ohun tó gbé wà ni òun ni
Oh, la dissipé, il s'est fait pour ça à Dukun, mais non, mais voilà, y'a que Missy Yada ou Flina, à ta excellente falata. T'as battu d'une seconde, mon son, moi dit, nous sommes là, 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 Aisha, goye la goye pe kini wafi ina umel haraj. Nye wala mbembe, koro nubam. Otife ma taku, anwa ami, ti sheri agbewa, nipa taisir. Nipa ye siru, wa alatu asiru. Ojo mwole gba wale. Onwa zako ti ma taku al Qurani. Bo ni abaru, adisi dani gen gba wale, tu gba wale, usi ma taku al Qurani. Toba ti taku al Qurani lalo. Al Qurani lalo. Nukto. Tobi hadisi ahadi ba ti taku al-Qur'ani lalu ki soro si o ti wa ti pe ti pe ni na to da awon sabi nukto muhimma general principle nu to ba ti wa ri ba o n lo bi wa ma disi o ma ya wa pe wa ma ja ala alaykum fi dini min haraj eyu ko si wa la kankan nu re si to ba wa ri ba awon ta awon to je pa awon sahaba awon na si ba awon lati beyin la won alfuqaha won wa mutu won na jari kin je pin abaru ahadi un gan fun rare ya ko mo so le kin ko tolorun ba le oni kan na mo ri so tori asko ohun na to ni alaye ta fi mo pe in ti o bi ya pe inu lodo mi atodo re ba nisin ta ba mu ta ba lo be onisin ta mo hadisi wa hadisi is this is cause that we nisin itumi eni pe ko si pa mo fa wahala la na ara wa temi ba mu in ti abu re ra so ti o mu taisha ore ni wa ti didola gbogbo àwọn mọ́sẹ́ àlà tó bá ya lábẹ́ gbogbo kìíní àìbára ẹni ń fa wàhálà kankan lérí ẹ ẹni tó búra ẹni rọ́wí tí ó lóun gbẹgbẹ wa mẹ́lẹ́rìí méjì wa ni òun lóun lẹ́lẹ́rìí méjì èmi lèmi ò gba ẹbúra rẹ wọlé sàlámù àlékún. Ẹ wo ọ̀rọ̀ kan ṣẹlẹ̀ láàrin lẹ́sìmọ̀ sáàtì àti imam maliki tí wọ́n rọ́ sálà ara wọn tó kọ lẹ́tà síra wọn nínú correction tí imam lẹ́sìmọ̀ sáàtì ń dọ́gbọ́n ṣe fún imam maliki bí uslubin islamiji mutamayyiz pẹ̀lú ojú ọ̀nà ẹ̀kọ́ gidi tààrà ẹ̀mẹ́jẹ̀ ìyàlọ̀ bẹ̀rù mi tó wáyà tó bá fẹ́ parí kí n sọ eléyìí ní sókí ní ibi eléyìí àwọn àìmọ̀ wa mẹ́rẹ̀ẹ̀rin àwọn náà wà mú tí wọ́n lábẹ́ àwọn kìíní imam wa maliki ẹja lọ sọ́dọ̀ imam abu hanifa òun mu wá pé abaru ahadi kó tó di pé àlè ṣiṣẹ́ pẹ̀lú ẹ̀ mẹ́jẹ̀mú kan gbọ́dọ̀ pé sí lára lọ́dọ̀ tiẹ̀. Àkọ́kọ́ ni pé ẹni tí ó gba àdísì wá tí táwọn ó sì fi ṣiṣẹ́ ṣe lọ́dọ̀ tiẹ̀ tẹ̀ pé tábì yìí ni ìmọ̀ọ́mù abu hanifa agbọ́dọ̀ mọ sọ́kínú lára rẹ̀ tábà nífà bá ń sọ̀rọ̀ yìí máa ń sọ̀rọ̀ pẹ̀lú ọtọ́rítì tí àwọn ìmọ̀ọ́mù mẹ́líkì àbí ahmed toroba soba ba ọdẹ bi omi yóò sọ pé taba ba tí a ha ruwa débi kan fáwọn rijal wọn náà rijal ìtumọ̀ rẹ̀ ni wípé wọ́n wù tí wọn àwọn náà sọ tiwa náà àmọ́ àwọn ẹ̀mí ọmọ kéwúlà wọn ń jẹ́ ẹgbẹ́ ní ìsìn nígbà tí wọ́n bí abu hanifa wọn bí ní ọdún 80 ìjírí abu hanifa ó sì kú ní 150 80 ìjírí yàtẹ̀ ó sì kú ní 150 ọdún tí wọ́n bí abu hanifa ni amúṣáfì ni abu hanifa kú ní 150 ǹdẹ́pẹ́ ṣé ìtòun wa lè sọ pẹ̀lú pọ́gẹ́ ní àwọn sàábì kan ẹnu sábàbù kìláàfù náà ó pàdé àwọn sàábì kan nínú àwọn sàábì tó pàdé inú wọn ni sahalu bunu sadi asaidi ibnu abi awufa náà bẹnu àwọn tó bá pàdé ó pàdé wọn ó sì kéwu lọ́dọ̀ ọ̀pọ̀lọpọ̀ wọn kódà àwọn anas bin malik bẹ́ẹ̀ni anas bin malik bẹ́ẹ̀ni inú àwọn tó kú nígbẹ̀yìngbẹ̀yìn ní basra wà bú tu fẹ́ẹ̀lì alwahili nínú àwọn amir bunu abutu fẹ́ẹ̀lì amir nínú àwọn tó pàdé ni àwọn kan tẹ ń sọ pé 20 làwọn tó bá nípa wọn tó pa wọn kíkéwu tó kéwu lọ́dọ̀ wọn àti ẹ̀fọ́rọ́mọ́ Ìjọba
Definitely, bada ma rawa rawi ma rawa, bada lahu nashu ma rawa, wa bada lahu sihhatu khilafi ma rawa. Lẹ́yìn ìgbà tó gbà wá tán ló ṣe wá hàn sí pé in tó yàtọ̀ sí tó ń gbà wá ló lálàáfíà ju tó ń gbà wá lọ, àbí pé in tó ń gbà wá lálàkọ̀ọ́kọ́ wọ́n ti padà kò fi rẹ̀ rẹ́. In tó wá rí lẹ́yìn ohun ní gbàrá wá jẹ́ ọ̀rọ̀ gidi tó ń gbọdọ̀ máa ṣiṣẹ́ lérí. Ìyí ni ohun rẹ̀ wá lè má lè ka agbogbo ayé kó máa sọ fún wọn pé tọ̀ ọ̀rọ̀ yìí ó ti kó méje ó ti di mẹ́ta o. Gẹ́gẹ́ bí ó ṣe ṣẹlẹ̀ ń bi kéèsì nìka ulimuta pẹ̀lú àwọn ọmọ kí wa Abdullahi ibn Abbas. Abdullahi ibn Abbas padà ọ̀tí ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ kéwu rẹ̀ ń tàṣàrú fìlẹ̀ àmsọ̀ ọ̀pọ̀lọpọ̀ ẹlòmíì ò padà gbọ́mọ pé àáfàá ti ṣiṣẹ́ kó níbi ọ̀rọ̀ tí wọ́n ń sọ fáyé tẹ́lẹ̀. Náà níbi ibẹ̀ yẹn wọ́n fi wá mú ẹ̀rí wọn bá ẹ sì gbọ́ ọ̀rọ̀ lọ̀rọ̀ yẹn. Àwọn tó bá ṣe ìtì bá rò yìí máa nísìn mẹ́ta làwọn ọmọ fọ̀ ìdá ọ̀nà bí tùràb òkúra ọ̀nà bí tùràb ùlà ọ̀nà bí tùràb sábọ́bù kìláàfù mí tún lè yùn tí ó bí pé sálákọ̀ọ́kọ́ láàfọ̀ pẹ̀lú yẹ̀pẹ̀ ni abọ́kìn nínú ẹ̀ láàfọ̀ pẹ̀lú yẹ̀pẹ̀ torí tí ń bí apẹ̀ inú pọ̀ ó lè jẹ́ ta'addudu riwayat kí ìgbẹ̀gbà wa ó pọ̀ kó mọ́ jojú pẹ̀lú kan náà àbí bẹ́ẹ̀ sì kọ́ pẹ́lú pé riwaya kan náà ni láàkín bí alfaazin muhtalifatin alfaazin wa lè jẹ́ mudítọ́rí batin tó bá jẹ́ mudítọ́rí bá ó yàtọ̀ fún muhtalifatin. Muhtalifa ni wípé muslim gba wa báyìí ìsàtú ibà àdúgbò sọlẹt fàtúwa wà tún tẹsà àwọn wàlátàtúwa wà tún tẹsà àwọn. Wàmà àdìrọ́kùn fasọ́lù wàmà àlékún bí sẹ́kìnà wàmà àdìrọ́kùn fasọ́lù wàmà fàtàkùn fàtìmù wàmà fàtàkùn fàtìmù wàmà fàtàkùn fàkùdù. Èyí ni ọ̀rọ̀ ọ̀tọ̀ọ̀tọ̀ ni ìtìláfù ìwáyà tún mọ̀kítẹ́lífànù lọ́dọ̀ àwọn afọ́ onímọ̀sọ́lá làdísì òun yàtọ̀ fún ìwáyà tún mọ̀dítọ́rìbà. Mọ̀dítọ́rìbà wọn ò fi rí gbára wọn ni a nífẹ̀ ẹ padà rójú tó àdísì wọn bí gán mẹjà sáàdísì pé ànábì ló sọ sábẹ́ ló sọ òun ó lálàáfíà pẹ̀tẹ́ sáàdísì kése kíní kan àbí kí mọ́tí. Èyí ń ní mí náà yín yá tẹ̀tẹ̀ ẹ́ fìlà àdísì ni tán fi lè sọ pé àdísì ìdọ̀ yìí fún ni. Bọ̀tálá kọ̀kọ́ mí náà yín tàwùdí hìrì wáyá tì ni ìyàfẹ́ sàlàyé ẹgbà wá àgbà wá kan lè jẹ́ mu fasira tó lè okùrọ̀ ó lè jẹ́ mu wàdíhà tó lè okùrọ̀ ó lè sàlàyé ara wọn. Náà aláwọ̀kọ́nù nínú pọ́ìntì òun ni pé kí n tí rọ́wí gbà wá kó ṣe déédéé tí òun náà ń ṣe ẹlẹ́ẹ̀kejì lọ́dọ̀ àwọn àbúrò nípa ara wa o. Ẹlẹ́ẹ̀kejì àwọn ni wípé kó ṣe pé iṣu kan gbé wáyé ala àwọn máa bí ìlú ìlú wa kó mọ̀ sí pé iṣu gbogbo gbogbo púpọ̀ nìkan lọ́gbọ̀ ọ̀rọ̀ ìdọ́gba wa làwọn òfin gbà ọ lọ́wọ́ àti ṣíṣe sọ pé agbásímẹ́là láti ìwọ̀n àti agbásímẹ́là sókè lọ́dọ̀ àwọn ànàfi àwọn ọ̀farafọ́mọ́ nàṣàlẹ̀ amẹ̀lẹ̀kíyà àwọn gbàgbé àti ṣẹ́ra àwọn ṣàfihàn àti ṣókè bá a ṣe sókè àwọn ti kà á sínú kínní wọ́n ti kà á sínú fatia hadhihi almasail alfiqhiyya àwọn kẹ́tí ń bínú
nti bi ni ani ara wa ni bi deun ni elekeji ninu point 1 eleketa ninu point 1 oni pe ki o se pe ki adisi teni e gba wa ko ma ta kiyasi to ba ti ta kiyasi awon ilo oni bi ma adisi tesuya wa ipe man ibta'a ghanaman aw kirika aw shatan فلو هو في خير النظرين إن رضيع لا تسر الإبلة ولا الجنم فمن ابتاعها فلو هو في خير النظرين إما إن شاء أمسكها إن رضيعها أمسكها وإن سقطها رداها ورد معها صاعا من تمر أون لبي أونك لو في بلد أوتيتي ipe awon nilo amakerin mo akasa ti nbe ton mu amasa bi ana file si ina na aso white metal dan maso ala ba pe pe e ti wa ta wa ku si di di Sibẹ̀sibẹ̀ kọ́ àwọn ọmọ mi àwọn àdúrà kìí para pàtó.
kojo yin para mo ibi ti fe okokan re si e dakun turo olohun awon bonus eri bu ti wa ni agbaye nisin alam islami ni ke si pe ni luwa yi alam islami o wa latara pe lomi o mo kini wa nabi kila si fun nabi kini wo sharia kila fun sharia kini wa won afa agbaye o ka luku kan ya nu bo se wu se gbugbe bo se wu bi bi olakada o ma da so sharia nibi ta de bi olokada o face bayi e wa to mo ti plan ni ira ibi na ni o ni pe kini o fa takhis min kulli shay'in aw min kulli fannin hasana ko mo mu to ba ti da ka ni o si ma gba lodo afa kokan o si ma ma afa kankan lo ta afa re o mu lo re re afa afa re o mu lo re re awore afa re o mu lo re re ota afa re o mu lo re re ni bi gba oro to ba so kọmọ mẹni kan lọta rẹ torí pé ìtìláàfù fẹlẹ fọrọ òní láfi lè ṣùl ìta ń sọ yóò sọ wá di kẹfẹ ẹ ọta ara wa alákọọ ní ẹlẹkìtì
onikini idawu alami almuslim alabi muslimi kini idawu ke idawu ti muslimi oni ani semina wa kona semina wa atana nto e ko sele ni ti si man sele nu je ja wa le mi o ni pe ta ba so fun yen no ba be lo wa pe e da gun sa le fowo ale yo sa ale fowo yo sakatul fitri ta ba so fun yo ma le ri wo lo so ta ba se ri nfo so mo wa in ro wa ila laka alfa dalil ba ba fun legberun e ri so mo anta la bedri la tuki anna nafsaka fi mushkila ma tura re si wala pataki ni pe mo si dire awa ti so wa da wa po mo lohun baba wi to ba ye ka wi awa na olohun inna dhunna ila dhun wa ma kunna bi mistakinin to mo ba re bo se ri nu bo si te ri lati daada nu tori pe wasailu tu wa fi ma o si lara re o ko si le si etiki o ti koja ni muslimi lo wo ka sa ti ma gbo o si ma gba yọba tó wá gbọ́ mi wá bá wa wá pé àwa àtàwọn ẹni ń gbégbó ló ṣe rí àwọn sọ́ọ̀sì sọ báyìí ẹ̀yìn sì sọ báyìí ẹ dẹ́kun ń dúró ọlọ́run ìfẹ́ wa láwọn kan fẹ́kẹ̀ẹ́ sàlàyé rẹ fún mi ni kò ti yé mi mọ́ hadha nasibuna nanu muslimin ẹni báyìí ti ọdún ìgbẹ́ pé o ti sáré dèdè ọdún ìgbẹ́ léyìn ní ọlọ́jà ni kò ní kàn ṣe nam ní sókí òní pé nasibu gbogbo musulumin wẹ dáhùn fúrọ lọhùn sẹmẹ iná wà tọ àná òun ni pé a ti gbó àti gbà lọdọ àwọn afa káwa náà ó sì wò pé sáfà musulumin lélẹyìí ṣe ṣe pé ń wíta rẹ ẹlẹẹkẹ parí òun ni nasibu ulama àwọn dáwùrù ulama kí ni tó yẹ káwọn afa ògbó wa máa ṣe akọ nínú ọrọ ni pé ẹni mushkila àbí ẹni masala tó bá ti jẹ́ masalatun fiki iyatun mutashabika àwọn iṣu tó bá ti wọnú ara wọn púpọ̀ tá a sì gbé ń dá wa láyé láwùjọ wọn èyí tún ṣe tó máa ti ṣíìtì ẹ̀ wọn èyí tún dá padà wá mọ́ ilà lítà òdì ẹ̀ bàbá ṣàlàyé ọ̀rọ̀ àgbéwà bàlàyé ọ̀ bá débé àyè tún gbé wá mọ́ àkọ́kọ́ ẹ̀kọ́ nù ẹlẹ́ẹ̀kejì nínú ẹ̀kọ́ ni pé bàbá wa ṣàlàyé rẹ̀ náà a wa ṣe bi uslubin adabiyin islamiyin mutamayis uslubu islam a jẹ kí n kálukú mú tiẹ̀ ń bẹ ẹkẹ ta nínú ọ̀rọ̀ yìí pé kíní kan bẹ tí ń ṣẹlẹ̀ tí ò yé n kálukú tí ò yá àwọn kan táwọn sọ pé àwọn bí torí ọ̀pọ̀lọpọ̀ àwọn tó mọ olè ulama òun yìí pé bí ìtìláàfù ṣe máa ń ṣẹlẹ̀ ń bi fúrú àkámi akínú ayọ̀ ṣàká nkankan yìí bẹ́ẹ̀ ni máa ń ṣẹlẹ̀ ń bi fúrú làkídà ọ̀pọ̀lọpọ̀ kò yé surat al-isra ọlọ́run ní subhana alladhi asra bi abdi layla min al-masjid al-haram ila al-masjid al-aqsa alladhi barakna hawlahu linuriyahu min ayatina innahu huwa samiul basir abi ha innahu huwa samiul basir aya ni ẹja wo al-isra o ti wa o ti ń subuti ni o ti ń subuti ni bóò ni ìsìlá ò ṣe wá lọ kẹfíà rẹ anábì lọ pẹlú rúhù ni ó lọ pẹlú jásàdù pẹlú ẹmí ni pẹlú ara ni anábì rọlọrun ọba rẹ gẹgẹ ni àbí mọlẹ lórí àbí kí lórí nínú orí yahoo ni àyà àtìnà mùsùlùmí kò kàn àáfàá kò kàn yóò wò ọkàn nínú ọrọ ni ọrọ tó jẹ pé láàrin àwọn sàábẹ gẹ mẹsàlákì láfíà ni anábì ni nura ra ẹjù bìmánà nura wọjẹ tù àlìsàlá binur alam yakun huwa allah nur samawati wal ard wa min asma'i annahu nur to ba de pe ohun na ni won tu si ko olohun kilo ta ko me ta ba gba ta ba tele ta won to so be ta wa so ke rara ko ri o ti ni ninu ri ya umi ni ayatina ni a fi ha e ma binu sorry ni to ninu ri ya umi ni ayatina o ni pe ati la àti lẹ́nu anábì rí gẹ́gẹ́ ni anábì orí yẹn kì í sí yá ènìyàn kò sẹ́ni tó lè mọ́ ilà abu muhammad àwọn olóhùn ló sí wàlẹ́dì káṣàfà ní hijab kò sẹ́ni tó lè ṣàlàyé akíkọ̀ yẹn òun ló rí àárín òun tó lè sọ adé pé ìyá pẹ́ẹ́nú lè ṣẹlẹ̀ ń bi fòró òun bẹ̀ ní ìparí ọ̀rọ̀ mi ìmọ̀kọ́ ìdá àwọn ikhwanul muslimin wa ipe nata'awan fi ma tafaqna alayhi wa yu'dhiru ba'duna ba'dahu fi ma ikhtalafna fihi.
ta ba lu ko ida yi aye woru jere dide lo a ma na ra wa lo ti mo ko ya ti so a ma na ra wa lo wo ni bi ntenu wa ba ko le leri eni wa ko leri kibla na la ndaju ko muslimi kan la nje na wa lo lo ri je muslimi jale kibla wa kaaba ni a ri kaaba ibi to ma ti ko to se dide iri abi kaaba wa ka ma daju re ko ka ma ma da wa la le mo wa yuziru baduna badu fi maktalafna fi ama wa fun ara wa ni bi nta ba ya pe inu leleri te pe wo so pe bayi ni emi so pe bakan ni emi ni ama ka oke ya wa ta ban ki on ni wala ma da wo le ni iwo ni dede ni ki ma mu mo ka ke wu le imam emi ni ke se dede sunna ni gbo yen ko da wa la le kan fun ni arin wa to olohun ori wa o si ma wa هذا ما اقتدرنا عليه بقدراتك ولا تؤاخذنا بما اقتدرت عليه ولا نقدر اللهم لا تؤاخذنا ان نسينا او اخطانا ربنا لا تحمل علينا اسرا كما حملت على الذين من قبلنا ربنا ولا تحملنا ما لا طاقه لنا به واعف عنا واغفر لنا وارحمنا انت مولانا وانصرنا على القوم الكافرين اللهم صل على محمد في الاولين وصل على محمد في الاخرين صل على محمد في الملأ الاعلى الى يوم الدين على قدر قدرتك يا رب سبحان ربك رب العزه عما يصفون والسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم علي دكتور انا جا دانكو انا جا دانكو السلام عليكم لا لا سيدنا محمد بن عبد الله المبعوث رحمة للعالمين وعلى آله وأصحابه وأتباعه أجمعين أما بعد أدوكفهم ولون إكأنهم ولون يوم با نبوة محمد ati awon sahaba wa tabi'in awon asba'u tabi'in awon a'immatul huda wal rushd wal khair ron ke won sababu ori alkiyama gugun won awon to ja se bi bi hadhihi umma ti o ba ja si pe
خالت من هؤلاء تاباري وعوين والأمة نبي الأمة يوباتي جنكا كان ترقبنا ونسوى ملايكا كالي كما وصل يورو شريا فوا awanti oto kale fun wa na ni ru awon wayi awon na ni won ma se tawjihu al masar wa tasdidi al ara awon ni won ni je kasirin awon si ma saqala al mir'at awon si ma wadaha al bayanat كيف ترى بقول الكلام وان بقى النبي محمد صلى الله عليه وسلم يا دي لو باتوي انا غاشه فون وبه تي وان تي لو راه كيف ترى بقول الكلام كي جلو افا مولانا الشيخ ادم عبد الله الايلوري صلوات الله برحمته مولانا الشيخ كمال الدين الأدب رحمه الله تعالى والشيخ يحيى مرتضى رحمة الله تعالى عليهم أجمعين بكنا مولانا الشيخ أبو بكر أكبر قدومة والشيخ نقطة العلماء مولانا الشيخ عبد اللطيف أحمد حنبلي الكبير رحمه الله ورحمة its history, its significance, and provide basic facts. Time, always check our social media account for timely updates. Host, Al-Khalifatu Suleiman Abdurrahman Muhammad Raji, Khalifatu Qadri Yasamaniya, UK and Ireland. You are welcome to our online programs. No discrimination, no bullying, no any sort of abuse, no oppression. Everything with us is Islamically justified. Happy viewing! ASTV, Al-Islam and Sufism TV! Taman sakna di hudina shababana yalilali bali ayya sadu shawami qali jibali ayya tifu ya masharar rijali